ṣẹ́gbọ́n Yorùbá dáadáa. Sure. Tí Yorùbá bá sọ wípé a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí, irú bo ni Yorùbá ti máa ń lo àwọn òwe àti pé kí náà máa ń lò ó fún. Àwọn nǹkan báyẹn mi ò mọ irú àwọn tó mọ̀. Ìbẹ̀lẹ̀ gbọ́ Yorùbá. Mo kàn jọ wọn bá Yorùbá tí mo lè sọ lẹ́nu. Ṣé mo ṣe sọ yẹn ṣe lè sọ sí English? Bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ẹ tún kẹ̀tẹ̀ sọ yẹn. A kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí. Mi ní sọ o, ní ẹ ó kọ́ọ̀kì gan. Kí ló dé? Kì í ṣe fi pàànà ìgbìyànjú ni. Èmi ò kì í gbìyànjú bá àwọn stọ́ọ̀fù báyẹn tí. Wọ́n máa jáde lórúkọ mi, kí lórúkọ tí? Ibrahim. Ṣẹ́gbọ́n Yorùbá dáadáa. Mo gbọ́ Yorùbá díẹ̀. Tí àfi bẹ́ẹ̀ ṣe Yorùbá dáadáa mọ́ bí. orí ẹ̀ náà làwọn náà ṣe ń gbìyànjú nǹkan tá à ń ṣe pé kí Yorùbá lè padà níwọ̀nba díẹ̀. Ó dáa. Tí Yorùbá bá sọ pé a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí, kí ni Yorùbá ń gbìyànjú àti sọ àti pé irú bo náà ti máa ń sábà lórí àwọn òwe wọ̀nyí. Bí ìyá sọ bí bàbá sí ọmọ náà máa ń lo kíyẹn fún náà. Like bí ọmọ nísìnyí ó sì wà lọ́dọ̀ àwọn parent ẹ̀ oyè yín, so ó wá fẹ́ máa ṣe àwọn nǹkan kan ó rí ẹ̀kọ́ tó lè rí nǹkan yẹn ṣe káwọn parent ẹ̀ máa mọ̀ sísè pọ́ńdà àwọn náà ló sì wà, so wọn lọ́ mìíràn yẹn pé àkìní ṣòṣà lólu kí làbẹ́làbẹ́ máa mọ̀ pé bí ẹni tí èèyàn bá sì wà lábẹ́ àbí ọ̀gá yẹn àbí nǹkan ṣá èèyàn bọ́ orí ẹ̀kẹ́ yẹn tó lè ṣe nǹkan àbẹ́ni tó bá súnmọ́ yẹn dáadáa ó lè jọ́ rẹ̀ náà, so orí ẹ̀kẹ́ yẹn tó lè ṣe nǹkan tẹ́ni ò ní mọ̀. Ṣé rí mo ṣe wá sọ yẹn ẹ bá mi sọ sí English bẹ́ẹ̀. He shot you. No. Sí English. Ẹ káàsán ẹ̀bọ̀. Ẹ káàsán. Ọmọ máa jáde lórúkọ mi, kí lórúkọ tí? Orúkọ mi Ọlárẹ̀wájú lórúkọ mi. Ọlárẹ̀wájú. Ṣé ẹ gbọ́ Yorùbá dáadáa? Mo gbọ́ Yorùbá díẹ̀. Ok, tí Yorùbá bá sọ pé a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀ sí, irú bo ni Yorùbá ti máa ń lo orú òwe àti pé kí ló túmọ̀ sí? Ó máa túmọ̀ sí wípé tí ẹ jẹ́ ká fi ṣàpẹẹrẹ fún bàbá àti ọmọ tó ṣe wà yẹn, wọ́n máa sọ pé kò sí ìwà tí ọmọ bá máa wù báyìí tí wọ́n bá wá délé wọ́n á bá wípé bẹ́ẹ̀ náà ni àti ilé wọn ló ti jogún ẹ̀. Definitely nǹkan tí èèyàn bá máa ṣe ó máa láwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ti máa mọ̀ sí pé ìwà ẹni báyìí òun nìyẹn. Ó ti yé. Tó bá ní pé mo ṣe sọ yẹn kẹ́ bá ń sọ sí èdè Gẹ̀ẹ́sì nǹkan kẹ́ bá mi fẹ́ ebó gbé. Ó máa le díẹ̀ o torí iṣẹ́ rí Yorùbá ò gbọ́ yẹn òyìnbó ò gbọ́ Yorùbá sọ̀rọ̀ mi yé Yorùbá náà àgbéyìnbó tán bọ̀ tá a bá ní pé ká sọ jàgàjàgà la máa sọ bọ̀ tá a bá tó pọ̀ náà ẹni tó bá ní làákàyè àfọgbọ́ngbọ́n gbé wọ́n á ní we don't do ṣé òòṣà ritual la máa pè o ibi tá à ń bá lọ yìí o òòṣà ritual ni o we don't do ritual in the river without the grass knowing.